Aranje iri ise ti ma gbe oro jade ki se wi pe aran gan ori aran ko loro wa sugbon aran ni iri ise ti gbe oro jade tori wi pe ohun ta le fi soro po yato sahan ta fi soro ti o si ye won but iri ise aran je iri ise ti gbe oro jade lenu eyan mo le foju soro ti mo fe so ye yin ahan ko sugbon mo soro na mo le fowo soro bi mo se se yi oye oyinbo oye laruba wa pe tumo re ni pe wa but mi o lo ahan koda mo le fe se in fe se tayan bayi won na le se o ti fo pe o foju soro o ti fi oju ba soro won fowo ba soro on fo wo to pe ko dide on se ju si eh eh e bi oro na ni lai lo aha so aha kan je ni se to lagbara ta bi gboro jade ki se pe lai sa han ko soro allah iri se olohun ni sugbon pa to inu loro wa aha ma gbe jade ni yen lo fa la wa no bi so wi pe ohun ti be nu mi ti mo ba so ahan ni o fi so sugbon ba control pe ohun ti nbe nu ohun asiri ti nbe ni inu mi yi ti nba yanu so to ye ti abo wi pe inu loro wa ahan kan ma gbe jade ahan yen la wa fe so nipa ipele meji loro koko ma kan ko to ka ahan ẹni tí ọlọ́wọ́ bá sọ́kọ́ pàfẹ́tì lórí ìpele méjèèjì tó bá fa ahán sọ̀rọ̀ yóò di sọkúsọ tó bá fa ahán sọ̀rọ̀ yóò dìyà tó bá fa ahán sọ̀rọ̀ yóò gbèpè lọ́dọ̀ alẹ́kùnsá láti wáyé alẹ́kùnsá tọrọ kan méjì kó tó tọrọ ọ̀rọ̀ ahán ahán lásán ni wọ́n ní ọ̀rọ̀ kan jáde ní bọ́ ohun tí ń púùsì ọ̀rọ̀ wá láti inú tiẹ̀ dọ̀tí ọ̀kan kó bá ahán alẹ́kùnsá méjì àbọ̀ pé kó tó ka ahán ọ̀kan kan méjì àdúrà ló ṣiṣẹ́ fúnra ọlọ́run lọ́dọ̀ bí ṣe hapun ilá fìràwù rẹ̀. ìgbà àpò ilá bìrẹ̀ àwọn ìnáwó tọ̀gá. ọlọ́run ní máa lọ sọ́dọ̀ ọ̀fọ́rá ò ìnáwó tọ̀gá tó kì í fìràwù rẹ̀ lọ́ọ́ bá a sọ̀rọ̀ ọ̀rọ̀ la ní kí musa ẹgbẹ́ mi gà ó ní ma kú lálàwó káwọn lẹ́yìn náà. ọlọ́run ní tẹ́ bá lọ́dọ̀ ọ̀fọ́rá ò kú lálàwó káwọn lẹ́yìn náà ẹ ọlọ́run lọ bá fúnra ọlọ́run lọ kọ̀ ọ́ kúlẹ̀ làwù kọ́ọ̀lẹ̀ kọ́ọ̀lẹ̀ làwù kọ́ọ̀lẹ̀ àìyíná ilé àbáyìlá fi ọ̀nà ìnáwó tọ̀gá fàkúlẹ̀ làwù kọ́ọ̀lẹ̀ àìyíná làlàwò yàtà sàkàrò àwọ̀ yàtà ṣá. ọlọ́run yẹn lọ bá fúnra ọlọ́run ìnáwó tọ̀gá ó ti bẹ̀rù pẹ̀lú ó ti kọjá yẹ ó ti ṣe kọjá kí bí omi ó tó dé mi máa yàn sí yàn máa rẹ̀ dá sẹ́ta ó tẹ̀sẹ̀ ní kẹ́ lọ́ọ́ bá kú làlàwú ẹ bá a sọ̀rọ̀ káwọn láyé náà ọ̀rọ̀ tútù tí a kọ́rọ̀ ni wọ́n ní ọ̀rọ̀ bá a sọ bẹ́ẹ̀ ni abẹ́ bọ́ ìsáàbù ìlà fúra ọ́n. ìdá abu ilá fi àwọn olóyè ìnáwó tọ̀gá. ọ̀rọ̀ ẹja lọ ní sẹ́yìn lọ́ọ́ bá fúra ọ́n lọ́ọ́ jábà ẹ bá a sọ̀rọ̀ tó ti kọjá yìí. Ọ̀dà ọ̀bí ṣe àhìlì ìfọ̀bìrì. Alẹ́kùnrin lọ́jọ́ ibi àdúrà Musa ìlà sọ pé kódà tí wọ́n bá ní lọ́sọ̀rọ̀ nǹkan méjì ṣáájú kó tó ya lọ. Alẹ́kùnrin Musa wá ní ọlọ́run ló fẹ́ ní lọ́ọ́ bá sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ dákun. Ọ̀dà ọ̀bí ṣe àhìlì ìfọ̀bìrì. Ẹjọ́ ọkàn mi, inú mi, igbá àyà mi, ẹ kọ́ bá ń tún ṣe. Ẹ̀kọ́ bá mi palẹ̀ bíi tiẹ̀ torí tínú mi bá ti lè koro ọ̀rọ̀ tí ó tẹnu mi jáde ó koro inú kọ́kọ́ ṣáájú ní títún ṣe ni yorùbá fi ní ẹjọ́ làákọ́ ká tó kọjá inú ẹlòmíì ni ọ̀dá lọ̀rọ̀ ẹnu rẹ̀ kó bá tún báyìí kí ó dàbí kẹ́ ẹ máa lù ú ká tó gbéṣẹ́ fáhán àwọn kìnìún kan ní iṣẹ́ ẹ̀wọ̀n tọ́jú mọ́tò tá a tẹ̀ àwọn wáyà kan ti connect yóò fi dọ̀bí ẹ́ngìnì ẹ̀wọ̀n bírèkì tá a tẹ̀ àwọn kan ti connect kó fi débi táyà kì í ṣe fẹ́
ba je break yen o kan mu tire no awon kankan ti connect ara won lo ala ye ye yi wala rabbi jilali sadiri bi ke yan ta soket la ko ta soket ye si ki na wa ta ya ne le tu di na bo on ta soket yo kan ta ni wa soket to fi tan yen ko awon waya kan ti koja negative positive waya lala o ti koja lo bi na e wo kan te abi na awon kan to ye ki yan koko te ka ro to da o be ni problem ti po ju lo fi je ko pe lo mi ah ore no yo da enu toro enu re o ba ti da imu re ni oda are musa ni eni ki lo ba fara o so sugbe ejo rabbi shirali sadiri shirali sadiri e ko ba tu inu mi okan mi igba ya mi e ko ba tun se wa yasirili amri wa yasirili amri e tun ba ya mi se eni wa yasirili amri de ejo eji kali mi o ro Eja mi o bale yesili amu eja mi o bale ede gugu nkan fun mi gugu eni tara ba nkan to ba fa nso re o so so fu olohun mi lo ba fara o kula la o ka o la ba so musa wa ni eda gugu to lo ba so israeli so di eto inu mi se o eni nu re o ba ti da ha re o pe pe gugu Wayesirili amuri etu mi se eje ki se mi aye mi o rorun bi se mi aye yan ba rorun to ba faran ka ba ti aye o gere je ti un te da o ba ti poju to fe so lo you be problem ngba ta le bi Musa wa bi re meje ji tan wa lul uqdatan min lisani o mu ti o wa ta koko la han bi tori to na ba ti so so ku so ahan re ta koko ni ale mo ta wa ni mu ti o mu ahan mi ta koko ti o fa pe kilo tenu e jade yi e ba tu allah lo ba ta ba ka lo ni Musa ka gba wi pe ahan lo kida ta bi sani pe ahan mu yen o clear lo be olohun si so fun ni pa ni pe e bola Odi oji na zulu la saya Musa. So lo to bi ni wi pe tinu e da o ba ti da eni your voice for kuso ko da ti o ba mi ni e be so kuso na la han re o pe jade tori nu re ti so kunkun e ke di ti ko ba yi si fu e da e mo gbe ta o ya ma se pe fura won ta ma wa ma to le ko yi ko ko be da ko eni ko be ye ni olorun ku ya o ni kure ara nkan everybody ni frustration by everybody ja so and you the frustration ba ba ja your for ifoku for lohun kuda ko ke u ti frustration ba ba ja o ti ara yo be ja yo buru oro to be a es be wono o na ko lo fe so ale mo sa ti wa ri pe nkan meji yi bodo saju ahan eni ko lo wo tun inu eyan se eni nu re o ba da ko re re ya e ti ko lo wo je ki afia si yan de Et puis, frosé, la maman, y'a. Yo, yo, yo. L'aïe, y'a la lettre, Moussa, va, c'est son pays. Walou, yo, bouda, dami, les amis. Oh, yo, a ta koko, tu va, mais qui n'est pas ta keke, mon soro. Tu va, mais qui n'est pas ta keke, mon soro. Tu va, mais qui n'est pas ta keke, mon soro. Tu va, mais qui n'est pas ta keke, mon soro. Tu va, mais qui n'est pas ta keke, mon soro. Oh,
Oh,
pour pas de Idriss man fa han re so gogo yen the best thing ti mo le se fun wa fa na u ma kana ni aliya wa fa na u ma kana aliya o wa so lo do yo o ga o wa ga ni bi mo fa gbe lo so mo kilo ga to so mo kilo ga to oju o ododo re po de bi pe o da iwo gan gata ga yenya nje lo wa je to ododo mo be bi pe anu re so ra ni Despite all the odds and problems. And Ibrahim and Naomi. Alayhi salatu wa salam. You can't be an Ibrahim and people. Oh, Ibrahim and Ismaila. Oh, no, see, Isaaka. Isaaka, no, I'll be Yakuba. Yakuba, I'm a Rolo. I never did this. I never did. I never brought him. I never did. Prophet Toka. Ismaila, oh, man. I never did. Prophet Yolo Toka. Isaac. Isaac, go ahead. I never did. Prophet God, Abraham, Isaac, that was his heart, not over. Umuwa bi Yaku, Jacob. Yena Jacobi, Utopia Prophet God. Jacob, no, to be Joseph, or be Joseph, Tise, Yusuf. Yena Jacobi, Poka. Kilo de Koro, he said, Bay, Fuma, Lakuya, Ibrahim. Ibrahim a fait un soto, Isaac a fait un soto, Ismaël a fait un soto, Yakub a fait un soto, Yusuf a fait un soto. On a fait un soto, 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 on Yakan soro jam jam ni ati ben ta kan ma soro bi eran kon asibodo so ara wa ka ma sira wa lo fu oduya innal ladina amanu wa amilus salihati sayajaluna umura Like it.
Africains sont calmes, ils sont bien, on a blonde. L'autre est bien qui est bien, on a son souvent, on a like, mais on a pas si l'air, il y a si, on a pas haut. On peut dire qu'il like, il y a à ce moment-là, on y est, on peut dire qu'il fait un temps, mais il y a un peu de temps, on a un peu de temps, on fait son nid. One of them because you like it, only pick it up, everybody follow the different. You're so poor. No. Oh, no, do I do? Any man say who they say it? I'm saying, I don't know. I'm not sure. When I come back in, also, what people be like it, they are in well pure. But in the man, you're saying, I will be inside. Litu ba shi abi mutekina watunzi abi kauma luta. Ah, ah, when get also to be tangi ba shi ni kolofi yo koni si diagbo. I am Brian. Yo koni si kama luta. Yo shoni ah ni seni lofo. Te maso ke monte bi ke monte pe lo. Emi ko ni mo ya lo bayi lati oke san mo mi o emi ko ni mo ya lo pe ko ni da fun yin o
o han ke mi o sawu ni ya lo wo to so be won wo o wa di o je wo ipe sara o han ke ko si gaga nkan e bere ni nkan be Allah ba tan gbo bon ben so bo ka ku ye to ba fi lo ki pa ahan pa Allah ahan di o ahan te ori ko ja han ti e ma me da lu awon han kan be ku le pe Mas pode mais ba to ti wa imu fi fogun epe ja o lori awon kan kan awon bi mi ti fogun epe ja kale lori awon tori bi pe o le iya oko re danu lara oko iya wa pe won o bo okunrin bo ti se to do mo mi o ruju raye ni ti e lori be Allah ko ti bi mo lasiko na o wa bi mo 30 years omo na fe yawo in 30 lu awon iya oko re fun yen yo wa se After that year. Walaula fadlul ayyalikum wa ramadhu bi dunya wa li akhirah lamasaqu fi ma fadjtum fi azabun azim. Walaula fadlul ayyalikum wa ramadhu Allah
Si on
le turun kan lara re ko so pe igbagbe o wa ni ma me so mo de won Allah ko da o le se lo to alo ti bless ko ran me wo ye won le se o ni problem kan kan o sugba o to se to lu yin yen le convert e si lada e le convert awon ike dust ike amuko omi ta mo ju niyan te ba ko ni company won le convert e si kan mi waste is about waste product wa awon nylon bi o ta to ti baje e bi bi awon kan ma lo sa won a lo ta ba won company kan won company yo ba bi make ikan bi le ba bi make ni e ti waste Allah e wa awon bola ti won sa recycle awon to ma ti recycle things e wa awon ti ma sa yin yin ye o wulo mo la bi on da recycle awon ko wa sa won ba lo ta ba won company kan awon yo ba bi remodel nkan mi wa ni toto Allah to ba gbe se to to wa court won normal but life person yen only convert e sin kan ni oda eni o pa eni afi ko do ko tu ko se won gbere ko ku ohun ni ohun lo ti regret kan ni ohun lo ti gba la se te yo ti lara re ba ya ti je o su meta ko ti ohun ni ba di o trauma re kan ko le escape ko le escape trauma re won la ni what why since be won pa ohun na ni oda ti won ba pa eni ti to pa yin o le ji ese be ko si wahala we like e sabu nbe o but any convert binu yen ke gba kan mi e wa ni o je ta ba se to yi lo o se se ki court won da e to ku fun abe won gbe abe won bo je pe ojo iri re gan odun yen o ni ti pe to fi ku so bon to o ti se o to se e close case se o pe ye ke je ki won pa eniyan pada tabi ko ran de ba wa se alquran kan so won bi kan o le ni o ba pa emi kan o ga anna ma qatala nasa jamia o da bi en ko pa gba e lusu e pe ti wa ye eniyan to le to ba wa ri un to le bi pa yan to wa fi le pe adari ti o ase do o ga anna ma ahyan nasa jamia o la da tu won fo gori pe je ki won pa eniyan pada mo olohun lo won fi la da wi pe eye gugu eyan ti be laye Allah ibinu ni o se le convert e so re ijani wastage ni tori pe ta ba pe ni yen na tele ohun to ti baje o le tun se wastage na ni waste product ni but you can convert it to something that will be benefit for you and for others Allah here and here after inshallah so ki won se ka fun yen kódà kí wọ́n sọ̀rọ̀ sí yàn kó dùn yàn ẹ̀rọ tó pé ahọ́nà tìrìtì kí wọ́n kú ọkọ̀ wá pé máa kú tèmi padà sí ẹgbẹ́ lọ́wọ́ wá kúyà máa kúyà ọ wá kúyà rẹ̀ wá dákẹ́ bí mo fi ọyọ́ lọ gbọ́ wá gbalada tó bá kúyà rẹ̀ padà kọ̀ lẹ́sẹ̀ mọ́ ìwọ òní mọ́ kò ní gbẹ̀sẹ̀ kankan ìwọ òní náà ní gbà ṣùgbọ́n wá dá bó ṣe kú bàbá rẹ̀ kú wá mo fi ọ̀rẹ́ fọ́ وَمَنْ تَصَدَّقَ بِهِ فَهُوَ كَفَّارَةٌ لَهُ وَمَنْ لَمْ يَقُمْ بِمَا أَنْزَلَ اللَّهُ فَأُولَئِكَ هُمُ الظَّالِمُونَ Et vous êtes en les effois. Moi, je vois dans ma tête comme tous les yeux, pas d'ailleurs. Pour la possibilité, moi, je suis aussi en paix. Et vous avez fait, et vous avez fait, et vous avez fait, et vous o le ku mi gbe nkan a ore gbe se mi la so temi so loro to so ti eyen iwo le tonu e si benefit to ba so pada pelu ahan to e ka gba be awon ya to le se ti e pada oya oya e fun la da aljana irun le o pe tele e ba balance awe le tele japu japu ni bo ti e fi le fun wa to lenu mo le so je pada e balance awe e balance sakal ko ilo mo kari abi e fun la de lo mo ka meta wow gudu abi ti se ni nje o ahan re ti e ti wa useful in spiritual realm o yi ja ahan re ti wulo nipa ina le mi to ni wo ti nkaka le lu e mi mo ti ko nje o ti e ti ri nkan kan fi sun ahan nje ahan yi ti e ti ko ori nkan kan bo ori lodo olo àfikún ọmọ sọrọ jáujáu kọ ọmọ pé òsòlò mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ náà ní tí ọlọ́run ìbá sá láàánú kápá sí wàmí náà tọ́lọ́run ìbá sá láàánú kò ní sólórí nìkan kan
ولولا فضل الله عليكم وامته في الدنيا والآخرة ọlọrun ti ki ba si anu ohun idera ohun walaula fọkọwa alekum ti ba si anu ohun lori ti ba si ike ohun nu aye omo eyan fi duniya wa ile afiro loni aye ati lola jama ti ba ipo ohun laarin la ma sapo fi ma abadi tun fi azabu ni azimu gbogbo ile ba ma je iya e ma je iya iya le ma fi sun iya le ma fi ji ìdàmúlẹ̀ mọ̀ fi sùn ìdàmúlẹ̀ mọ̀ fi jí òfòlẹ̀ mọ̀ fi sùn òfòlẹ̀ mọ̀ fi jí abúlẹ̀ mọ̀ sùn lẹ́mọ̀ jínú ẹ̀ tí ìbá lè gbẹ̀mí ọlọ́run dá tí ìbá lè gbẹ̀mí ọjọ́ yìí ọlọ́run tí ọba jẹ́ bẹ́ẹ̀ wàhálà ni bá gbé má gbogbo yín ṣùgbọ́n mo láàánú. ìmìtàlá kan náà wúrú bí a ní sí náà ti kún ṣùgbọ́n láàánú lòun ọlọ́run nígbà tó jẹ́ pé ìdìtàlá kan ọ̀nà òbí àyèsí náà ti kún. Nígbà tí kankan bá kàn ti wá sí ilé mi. Wọ́n tẹ̀kọ́ olúna bí a fún wa àhìnkún. Wọ́n tẹ̀kọ́ olúna bí a fún wa àhìnkún. Ẹ kàn yanu ẹ̀ sọ ni. Màá lè sálà kún bí ẹni mú. Ọlọ́run nìkan yẹn ni ẹ̀yọ́ ọmọ gírafítì rẹ̀ bó ṣe tó. Ẹ kàn yanu ẹ̀ sọ ọ ti. Wọ́n ń lọ́dọ̀ tí nǹkan kékeré lẹ́yìn máa ń pè o. Ọlọ́run tó yẹ pé mi ọ̀la àánú ni bó lọ bí bàbá wèrè ní ọ̀ọ́yà wèrè. Ọwọ́jà nísinsìnyí. Ọlọ́run tí ìbá pé mi láàánú àwọn kan tẹ́yìn máa ń yanu sọ lọ́dọ̀ ọyẹ́ yìí kì í ká fẹ́ gba ìbáwá kan sọ̀rọ̀ ni. Bọ̀tì èmi tẹ́ tí mo fún yín láwọn tẹ̀ mi sọ̀rọ̀ òmèrè. Ṣé kánú kọ́kàn wo gbogbo ọ̀rọ̀ mùsùlùmí àtàwọn sọ síra wa? Olófo. Bàbá wèrè. Sìlába táwọn yóò fún àwọn sípà gbé ọmọkọ́mọ làwọn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́yẹ̀ kí n gbé kẹ́ ọmọkọ́mọ. Lọ́gbọ́n ìyàwó àtọkọ ìfẹ́ náà ni ọkọ ń bẹ́ẹ̀ ló ìyàwó bẹ́ẹ̀ ló ọkọ máa ń bẹ̀ nílé ìwálé ló máa ń gbà inú àìlọ́ọ̀bì tó bá wálé mo lè para mi o. Ṣàpẹ́tọ́ ọlọ́run tẹ̀mí ọba láàánú ni nígbà tó ní kọ́ para rẹ o ìmẹ̀tì ọ̀kọ́kọ̀ rẹ kúkú rẹ kọ́ para rẹ náà. Ọya wo ohun tó ti fẹnu dálẹ̀ tó o bá jẹ pé èrò ìdán tọ́lọ̀ wò sí ro aburú tó o ti fẹnu pè náà tọ́lọ̀ wò jẹ́ ọ̀sẹ̀. Ohun tó ń béèrè tọ́lọ̀ wò sí lápẹ́ ọlọ́run gbàgbé ohun kan wo yé ohun tó o ti fẹnu sọ tó o ti bá sọ bí eré bí àwàdà bí dá ẹni tẹ́yìn ọ̀ka kún kọ́lọ́ ní tí ìbá ṣe pé mi já láàánú èmi ọ̀jọ́ yín. Làmà sàkún fi máa bá lè tún fi àzábò ní àzí. Ọlọ́run ní bá ti kó ìdààmú bá ìdí ni pé. Ìdìtàlá kan ọ̀nà òbí àdìsí náà ti kú. Tí kankan bá ti wá sẹ́mi yìí ti. Wọ́n jẹ kú lónà bí a fún wa ìkún. Ẹ kàn yàrá ẹ sọ ẹ wà àwọn tíátà. Ẹ gbogbo àwọn tíátà ti dáhùn. Wọ́n jẹ̀ ti kú. Ẹ wòye fíìmù tí àwọn ọdún ti ṣe tí wọ́n ti kú. Ẹwọ ibi nǹkan àwọn àlàyé tuntun bàbá sọ èyí kan ní ẹgbẹ́ òfin. Ẹwọ ìpè tí wọ́n máa ń ṣe fúnra wọn nù fíìmù. Ẹwọ òun tán máa ń fira wọn pé nù fíìmù wípé oyún jábọ́ lára àwọn. Ọmọ àwọn kú. Ọkọ àwọn kú àwọn wà nílé opó. Àwọn fámìlì tí wọ́n kó gbogbo ẹrù ọkọ wọn lé àwọn jáde. Ṣé òkè? Lọ́dọ̀ wọn eré ni. Ṣùgbọ́n wọn ni kí ọ̀ ìkúrẹ́ mi tẹ́yìn àánú ni mo ní mi ò í ṣeré àánú lọ́wọ́ ní kì í ṣeré o kò méré bá wà dà ṣùgbọ́n láàánú. Ewu táwọn já ewu ìpè tó já dà mí gbéra wọn sí ewu ẹgbẹ́ wọn lọ sí nǹkan ya wèrè fẹ̀gbọ́n ní kámẹ́rà ló ti yẹ kó ya wèrè. Ewu sí ni àwọn tó wọ́n pé wọ́n lásìlẹ̀tì. Ewu sí ni àwọn tó wọ́n pé wọ́n lọ ẹ̀wọ̀n wọ́n dájọ́ gbére wọ́n dájọ́ kú fún wọn sẹ́kọ́ ẹ̀kọ́ gbé ọsẹ. Ọlọ́ ní àìmọye ọlọ́dẹ́mi ọ̀bá láàánú ni màá dá yín láàánú gan. Kìrìsì ni wípé
ẹ̀kan sọ ti. Ọ̀dà kúrú nàbí àbúwá ìbò. Ẹ̀yọ́ bẹ̀ ya lulẹ̀ bá sọ. Máa lé sára fún mi yóò rí mú. Ìwé ìwọ̀n wọ̀ pípẹ́ ṣe sọ́hùn ìmọ̀ rẹ̀ lọ́dọ̀ mi, èmi ọ̀hún mà bẹ́ẹ̀ ṣe rí. Wọ́n tà sábú na o, ayin na wà wà yin, dọ́là yìí a ṣe. Lọ́dọ̀ tí ẹ̀yin ò bìlífù kó le tó bẹ̀rù ṣùgbẹ́ mi, tí mo ní ẹ̀ máa yanu sọ̀rọ̀ gbogbo ohun tó bá tibẹ̀ jáde lè máa kọ̀. Ọ̀làwùlẹ̀ ayé ṣe ní ìtùmú. Olórí Ibrahim àkọ́kọ́ afọ́jú ni kó wá sùn. Fọmọsá àlè àìlè yìí. Ṣé ẹgbẹ́ ìwà mọ̀ wípé ohun tá a fi rí náà yàtọ̀ sójú? A máa fojú wo nǹkan rí náà wà nínú ojú. Àìmọ́ yé jọ́ mi ẹ̀dá ọkàn ronú lọ yóò dẹ̀ yàtú kalẹ̀ báyìí. Èèyàn á bẹ̀ kọjá ní iwájú rẹ̀. Ẹsì yàtú kalẹ̀ kò rí ọ. Ṣùgbẹ́ ọ yàjú yẹn bọ̀ kò rí ọ. So ìrí náà ọ̀tọ̀ ojú ọ̀tọ̀ ló fà á tó fi jẹ́ pé afọ́jú máa ń làlá yóò sì rí nǹkan lójú àlá. Kò sí rí nǹkan lójú ayé. So ìrí náà yàtọ̀ sójú. Ẹrú ọlọ́run yìí afọ́jú. Ọ̀rọ̀ Ibrahim kàrí náà ní sọ́lẹ́tù wa sálámù fi mọ̀nà mí. Ọwọ́ ayé àrí Ibrahim lójú o. Fọmọ sàáhàlá àìní. Ibrahim wa fọwọ́ bọ́ lójú. Wà bọ́ọ̀lá. Wà sọ pé. Ìsìn yàgùn ilẹ̀ fàájì. Ọ̀yà ìsàgùn ilẹ̀ fàájì lọ wá sẹ́lẹ̀ òun kan. Fàbàdà dáná sàbí ìfàláfà. Lọ wá fi ṣe kí ni. Fọ́tà na gbámọ́ sábì ní fàdáfà. Fífọ́ jílẹ̀ mẹ́ta. Fáfàlà fàábó sọ́ra. Fáfàlà fàábó sọ́ra. Ó ṣe bẹ́ẹ̀ báyìí, ojú rẹ̀ bá là. Kódà bá béèrè àánú, á yà á sọ. Ọ̀gbọ́nlá. Ajá wọn sọ ni bá béèrè àánú. Àfọ́jú kan ló bẹ̀. Wàká náà ìsìnmá yín ló mú ní Bìlálì ní ara mi yìí. Afọ́jú kan bẹ pé Bìlálì ní ara mi yìí. Kọ́ni. Bìlálì ló pẹ̀ ní afọ́jú nígbọ́. Kọ́ni àníyá. Afọ́jú kò rí náà. Fọ́tí àbí máa náà lè bá kí n lára o. Ó pàdé ìmọ́lẹ̀ lójú àlá. Ó á lálà lójú àlá o. Fọ́kì lálà o. Wọ́n wá sọ fún pé. Kúrú. Sọ pé kí ni ó sọ. Kí ni ó fi sọ. Ọlọ́run dàpọ̀ kí là ń fi mi. Ọlọ́run jọ ọlọ́run lọ́wọ́ ọlọ́run bébí ga kí là ń fi mi. Àmọ́ wà very very useful. Bọ́ ọba ṣe lò ó ní ọ̀dà ọ̀lẹ́ tó. Wọ́n ní Bìlálì yìí. Bàgínà làwọ̀ kún. Wọ́n á sọ fún olúwa láwọ̀ pé kún. Sọ. Ìyá ọ̀rí ìbù. Sọ pé ìwọ ọlọ́run ìyá olójú àlá ó ní ìmọ̀lẹ̀ lójú àlá. Ìmọ̀lẹ̀ wọn sọ pé kún ìyá inú afọ́jú ni ọ̀ṣun ìtòrí aná jáde ní kí ló dà ń pé àwọn kan lọ́ yáyá. Àwọn dẹ́wà náà dọ́ọ̀bù ọlá hàn. Bọ̀ páìpù tá a fi lu ọ̀rọ̀ tá a lu tọ́rọ̀ àtàrà ó fi pàdé àbúlọ̀kù jẹ. Wọ́n sọ fún afọ́jú lójú àlá pé kú sọ pé. Ìyá kọrí ìbú. Ìyá kọrí ìbú. Ọlọ́run ọba ọba tó súnmọ́ ni wọ́n kàn sọ bẹ́ẹ̀. Magnẹ́tì ló kọ ọlọ́run bẹ́ẹ̀ bá ti máa pè. Ìyá kọrí. Wọ́n sọ fún lójú ọ̀run pé kó pe ọlọ́run bẹ́ẹ̀. Ìyá mùjíìbù. Ìtumọ̀ kọrí ìbù ni ọlọ́run tó súnmọ́ ni. Wọ́n tó bá ní ìyá mùjíìbù tó pe ọlọ́run bẹ́ẹ̀ ìyá mùjíìbù. Ọba ti dáhùn sí béèrè nísinsìnyí. Ìyá sẹ̀mí àdúrà. Ìyá sẹ̀mí àdúrà. Ọba ti kó
Toni, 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 Toni
Oti balada ye. Ala jamu to mi jamu. Ti ba ko ala ti leyin. O gugu la de to run fun be. Ahan yesu jo ba yin. La la la. La la la. Olo samwa. Asa gbalis. Ede oba ni yo vitore si mosalasi. Ati pe nu awe ni lada. Wa kuko ninu sara won ni ise olori eyo kan te bi la gogo se olori tolo mo fi fun yan ni la de eyo kan lojo lasan won ni nu awe bayi olohun fi fun yan ni la da 70 Allah ba si sara 1000 sara 2000 to ba je bi la da me wa ni bebe to wa lo 70 ke mo wo lo mi se o ti pe lo yo lo 700 ni e wo multiple bele. Et on va dire que tu as dit Sarah, tu as dit que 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 tu as 4 2 6. Olorun san ile san ri. Amen. Ate toni, ate ti oni. Olorun san ku wa le san ri. Amen. Isi Olorun o le baje tele. Sugbon eyi tin lo wa fun ninu ise re, komo Yohane se. Amen. Komo fi alaabi ara Yohane se. Amen. Komo fi asi Yohane se. Amen. Komo fi aso Yohane se. Amen. Komo fi ese Yohane se. Amen. Isi Olorun ma tesi wa jo sugbon lo awa na gbese re ga, isi je iwi fa wa na. Olorun ma Yohane se. Amen. Olorun ko ara asi. Amen. Gbe ni Olorun ba ko da si se Olorun. Eja si uruko Olorun mere ni nigba mere a 14 times. Bo ba ti ni gbagbo, ti gbagbo re mu. Et c'est Sarah, c'est mon salaire, account in what you pay for both on Instagram and Facebook. Ça, c'est un. Et j'ai Daniel. Et j'ai Daniel, quand il y a un peu de temps, il y a un peu de temps, il y a un peu de 14 times. Il y a un peu de temps. Et Toronto va faire un peu. Et Toronto va faire un peu. Et Toronto va faire un peu de temps. Et Toronto va faire aussi. Gbadua solo yin e bere bere toluwa bi mo fa se sile kan na e gbadua solo gugu te fe nte yo ko su kun fe yin olohun yo tabale si o nte yo ko le olohun so da e sa da ni e daria e je ke mi pio e to fun pe gugu nte ri fa han da la buru toro un o ko da ko mo wo be mo toro se se ko je mo so wa si. O ti ba ye pe ori ahan awon kan Olorun ti gba be pe o se pe o ya to be ni si pe gugu awon ahan kan to ti lu against mi against the success re against the plan ye Olorun ti lu awon ahan kan pe e so pe ko da e so pe lo so ko ga pe o le ni e lo so ko ga pe apo wa trust what you say trust you Olorun lu awon ahan ye na lati ta ko ni and so pelu wa si boya si re kan lo fa gba o so fa lo pe gugu awon ahan to gbe le olori twin dina ko ko ka won kuro. Qui va en tromper le fond? Awa wili mi pe ya ya koribu ya mujibu ya semimu ya latifu. Vas-y tout le monde. Ya koribu ya mujibu ya le ya semiu ya leti. Je singa yesi wa ba. Ya koribu ya mujibu ya semiu ya leti. Wa ewa eja wile mere la 14 time. Ese eja bilada di bismillah. Eja bilada di bismillah rahman rahim ko je 19. Olorun ofo ni to nkan re bere nwa yi wa. Amen. Ko ti oni tun bere fun wa. Amen. Gbogbo ti a ran ti ko wa lu abi ta wa ran kan ti ko lu wa. Olorun e ti ki se rere mi new down. Amen. New day. New blessing, new favor, new grace, new glory. E ti o bere ka ku se 14 e ja ku lo sada bismillah rahman rahim to je 19. Ya Allah.
Oti yara. Allah. Bismillah ar-Rahman ar-Rahim. Oya o. Ya Qaribu ya Mujibu ya Sami. yahoo.com email personal email mi na ni zel account o ti ya won ton je ara america tawara do ibo ami olohun amiolohun ami olohun at yahoo.com olohun o gba fun mi olohun o gba fun mi olohun o se ti mi olohun o se ti mi olohun o gbo mi ni olohun o gbo mi ni olohun o gba ju ami olohun o gba ju ami olohun o se te fi o se o te na fe ni ku ni gege amen o ni ku gege amen ni saisa amen o ni saisa amen ni saaro amen o ni saaro amen ni saare amen o ni saara ni to se yo ni to se amen ni sa ta ko ni sa ta wa rafa'na makana aliya al-fataha bismillahir rahmanir rahim alhamdulillah rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas sirata al-mustaqim sirata alladhina an'amta alayhim ghayril maghdubi alayhim walad-dallin amin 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 amin
d'abord seyin o kokan olohun ma fo go merin ta papo yi da kan to ti fo pada ni wo i ma fi mu pada wa si aye nkan to ti ku mu lo le ko ke kan anu ti wo na tori mu yato si oro olohun ta gbo ya qorib ya mujib ya sami o ya latif e pe papo ni e so toto like mo se pe o ni si o se le pe e yo kan lo at least then you won kan mo se me mo se mo kan di lo ko ta se 1919 ya qorib ya mujib ya sami ya latif o ba se o ta se o ko ba fe fi gba ti si so volo on va dire que les gens qui ont dit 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 سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين.